eleni itukutu ati isokuso oro ti afa wa professor Abdur-Rasaq Alaro ati afa wa abura imam Minkail ti wa tu sinu alqurani wa ti wa so pa won translate si ede Yoruba unlike ibe an baba daada ti won ti ku yen abawe to pa si wa laye nu won unlike ba won se tu ti won sugba oro yo ma wa ya eni kokan wa lenu wipe kini tuni tole anso yi se tole afe so fun ani wipe ta ba fe salu ala ka ba ma we ese wa ni be ni e ma ani no islam alu ala ti ona ba pa wa lase lati se ka to kirun alu ala ti ani go ma ma salaye re fun wa ge bi ona ba le salaye re sinu alqurani alu ala yi ta ba fe se ta ba debi oro ese ni ke mo fe soro ba le ni ta ba debi ese a ki fo ese wa a ma pa ese ni a ma fo pa ese ni a ki fo geba gebo si wo po lawujo wa ni bi alu ala e te ti gbo mi daada o ta ba debi ese a ki fo ese alukurani o sope ka fo ese sunna nabi wa muhammad ko sibi to tini ka fo ese won ti alukurani so ni pe wamsa u bi ruhusikum wa arjulakum e fi omi pa awon e fi omi pa apa kan nu awon ori yin ki e si fi omi pa ese yin ke se ka fo mi fo ese wa gebi afabro sakala ru se tu ati gebi afabro e mo se tu kilo asele kilo ikan to sele majority awon yen ni la yoruba majority awon yen ni ile nigeria te ba fe salu ala won ma fo mi fo ese ni ni bole to ti gbe ti wa rara asise ni o a ki fo ese a ma pa ese ni kile riwa aya ina ni eriwa asi tumoro anabi wa muhammad wa ati sunna awon sahabe ati sira awon sahabe ati nkan ta wa fa so lori aya yi te ba gba wa lagbaro gbo lohun ba sugbe la kokona kini ka to daruma awon professor Abdur-Rasaq Alaro kilo daruma wa loju ati afa aburo yi ma kilo da won kilo daruma wa loju te fi to alquran yi pe te fi to aya yi pe olohun ba ni ka fo mi fo ese ni kilo daruma loju e ma ya nu islam o tu daruma afa wa professor Abdur-Rasaq Alaro ati afa aburo ima ati awon aslafia ati awon ya wa muslimi ti o ma fo ese won o tu daruma loju ni wi pe won mo wi pe kira mi nbe yato si wa rejulakun ninu mus'afu mi wọn mọ pé kìrọ àmì ń bẹ kárí wọn bá mọ ni wọn ò ní tó àyà yìí wípé kí ẹ fi omi pa orí yín kí ẹ sì fọ ẹsẹ yín àwọn ní ó tún gẹbí àbàbà alẹ ṣe tún ti wọn ni ṣùgbọn àyíká tíra àwọn jìnnà àìríran jìnnà wọn wọn mọ pé kìrọ àmì ń bẹ tí àyà yìí bá wá tá a fi mọ wípé kìí ṣe ẹsẹ tábà fẹ taba dibi ese olohun pa wa lase ka fo ese kike ba se wi pe olohun fe ka fo pa ese wa ni ta ba salu ala kile ri wa lori eleyi la ni gba asiko ara wa e wo tira to wa ju mi yi oruko tira yi na ni adiwaul bayan fi idail qurani bil qurani e to se tira yi na ni okan nu awon afa àwọn àjọ mùsùlùmí ahalùsúnà àṣef alalama muhammadu lamin bùnú muhammadu mokhtar àṣìkìntì alimutawafa alifun wasalasumiya wasalasa watisain afayilẹ ní 1393 lẹ́yìnjira anabi wa muhammad tẹ́bálọ́ mujalladu ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tẹ bá lọ wo mujalladu ẹlẹ́ẹ̀kejì tẹ bá lọ wo page 10
afa ini kaulu taala e ri olo oro olohun ba ti olohun ba so wi pe wa rijulakum ila alkaabai ati awon ati ese yin ti ti de kokose afa wa si kiti okana afa lu sunna ti awon afa professor Abdur-Rasaq ejigban professor Abdur-Rasaq Alaro ati afa Raimoh ti won le deny re afa ini e ri aya yo fi kaulihi wa rijulakum won ni e ri bi oro Olorun ba wa rijulakum to wa ni bi aya surat al-maida aya lekefa ni bi ti Olorun ba so wi pe wamsa ubiruusikum wa rijulakum afa ni se ri wa rijulakum yo salasun kirahat kiraa meta lo wa nbe kiraa meta lo wa ni bi arijulakun yi wahidatun shaza kiraa kana wa kiraa meta yi awon afa gba wole ko leto lati ka a le fikra ya le fika ya yi shaza ni a le lorara woni ke so en suno dosbin wa sinatani mutawatiratani sugbe kira meji to ku ni bi wa rijulakum mutawatiratani riwaya to wole ni alika alifika alquran yen ni pe riwaya meji to ku yen alika aya yi pelu re ta ba kirun ta ba se tilawa ko sun ta ba se kan pelu alquran awon kira meji yen alifika aya yi ele nkan ti awon afa so afa wa ni amma shaza e wari kirata so pe yo wole rara jo leto lati fi kaya yi fakiratu raf fakiratu arfa ona ni kiraa kaka pelu duma wa ya kiratu alhasan ona ni kiraa alhasan ona ni kaso wi pe wamsa ubiruhusikum wa arijul wa arijulukum sari kiraa yi ko leto lati fi ka aya yi tori wa yo mo je wa wa listisnafia arijulu o gbadumo awon afa ni shaza kiraa yo leto lati fi ka aya yi yen ni pa bo lo ka aya yi pe wamsa ubiruhusikum wa arijulukum ko leto e ko so yen nuna e wa teti gbon ta fa isa fa wa ni wa amal mutawatiratani e wari kira meji okuta le lo ta le fi ka aya yi to je pe kira to wole ni awon afa agri lori re fakiratu nasb ala koko ni kira kafun lamu yen kafun ni fatia gege gugu se wa nu musaf to po lodo awon ma to po lodo wa lodi oni yen ni pe ka so wi pe wamsa ubiruhusikum wa arijulakum gebu su wa nal qur'an to wa lode to wa lode oni kafun fatia kafun lamu yen ni fatia qira'atu mutawatira qira'a kata le fikani ale fikirun ale fi gbawe ko su ta le fi se qira'a yi wole afa wa ni wa qira'atul habti qira'a le ke jita le fika aya yi to na si wole ta le fikiru ta le fi gbawe won na ni kafun lamu yi kafun ni kasra ka so wi pe wamsa ubiruhusikum wa arijulikum lamu ya fun ni kasra afa yi ko buru ale ka ta ba wa lori ro ka so wi pe wamsa ubiruhusikum wa arijulikum to ba su wa le so wi pe wamsa ubiruhusikum wa arijulakum kiraa ya meje ka awon kiraa yo mutawatiratani kiraa to wole ni ara awon afa oni kuraa afa wa te so ju pe amma nasbu e wari kaka pelu fatia fakira fa huwa kiraatu nafi ona ni kiraa afa wa nafi u wa ibn amir ati wa amir wal kisai ati afa kisai wa asimu fi riwayati hafs mina sabwa ati asimu riwayatu gba lati adu hafs una ka pelu fatia wa yaqub bin salasa ati riwaya yaqub ke ba lo si page to tele